Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are a returning subscriber, God bless you as you always come back to watch my video. My people no be smart, no wonder shall never end. Now different is not the land for my table. And I know say as the news they come out, now so they carry a call here to come share with honor. All right, my people, for today's video, I'm going to watch out together with honor. All right, my people, we could go watch the video to see what the lady happen for inside the video, my people. Yeah, correct. Because Kabiyesi loves Naomi so much. So ó fẹ́ ṣe nǹkan sí Àkúrẹ́ tó jẹ́ pé wọ́n máa mọ̀ pé yes. Because àwọn èèyàn wọ́n ti rí Naomi gẹ́gẹ́ bí ọmọ Àkúrẹ́ even though ọmọ Ondo ẹ̀ pé Àkúrẹ́ ló dàgbà sí, Àkúrẹ́ ló gbé, Àkúrẹ́ ni gbogbo wọn tẹ́ bá gbọ́ accent wọn lára wọn Àkúrẹ́ hàn underground ṣó ti yé yín. So Kabiyesi did out of love tó ní fún Naomi ni. Ẹ jọ̀ọ́ lórí program yìí ẹ jọ̀ọ́ ẹ má dẹ̀ type pé bẹ́ẹ̀ wọ́n Kabiyesi ti gbówó fún Yèyé Oge, please. I have never seen Kabiyesi in my life. Princess Yeye Ohiria, God bless you. 500 stars, God bless you. Ẹ jọ̀ọ́. Please, èmi ò kì í ṣe blogger tó máa gbówó kó tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. No. Mo ń sọ̀rọ̀ based on the information I have received so far. Because nígbà tí mo ṣe show 2 or 3 days ago, wọ́n ní this woman, you are so biased. You are taking side with Kabiyesi. You are taking side with Kabiyesi. Kí ló dé? Ṣé Kabiyesi ti gbówó fún yín ni? No. Ojú gbangba ni mo ti ń sọ yìí o. Kabiyesi ò gbówó fún mi. Admin, please be at alert. Mo bẹ̀ ni admin, mo fi ẹlẹ́dàá bẹ́ẹ̀. Tí má ti sọ be at alert, o ti mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Please. God bless you. So, contract ti Gbénró gbà 1.2 billion. Ni ó yẹ kó cover gbogbo ẹ̀. Ilé máa wà ńbẹ̀, swimming pool ó máa wà ńbẹ̀, àwọn bíi bread and breakfast bá ṣe máa ń pè ní London nìyẹn, ó máa dàbí hotel tó jẹ́ pé èèyàn lè dé sí pápápá, ó máa wà ńbẹ̀, accommodation and shelter for the people ó máa wà ńbẹ̀, park táwọn ọ̀dọ́ ti lè ṣeré táwọn ọmọ kéékèèké ta lè kó wọn lọ ó máa wà ńbẹ̀, offices ó máa wà ńbẹ̀, oríṣiríṣi nǹkan ó máa wà ńbẹ̀. So gbogbo ẹ̀ ó máa dàbí estate ìfẹ́ àwọn máa dàbí mini ìlú. Kabiyesi out of love. Yes, so this one is Zainab Tuban and Auto Gele, my people. No kind of Tuban wey be say dey for this world wey be say Zainab no dey do am. Na she dey do am by herself, my people. Na dozen na one buy wey be say na one resell am for abroad. I na which kind one I want. Me na contact Zainab for na latest Tuban and Auto Gele. The kind of design wey be say una never even jam for any place, my people. Na Zainab and na go forget the latest style and the latest design for Auto Gele and Tuban. Me na contact Zainab if you be person wey be say you dey reseller for abroad, abi you just wan buy am many proof for us, make you dey change am. Contact Zainab for all kind of color of Tuban or any kind of style of Auto Gele. Contact Zainab for your latest Tuban and Auto Gele and thanks me later. Out of love tó ní sí Naomi ló ṣe gbé iṣẹ́ yẹn fún Gbénró, even though àwọn èèyàn sọ pé kò yẹ kó gbé fún Gbénró, kò wà well learned, kò ń ṣe engineer, kò ń ṣe surveyor. He doesn't know anything about building or anything that has to do with landed properties. But ṣé mọ̀ pé nígbà míì tá bá marry a máa ń gbàdúrà ní kí marriage kó rọ̀ wá lọ́rùn, káwọn àbúrò wa jẹ́ ńbẹ̀, káwọn ìyá wa jẹ́ ńbẹ̀, káwọn ẹ̀gbọ́n wa jẹ́ ńbẹ̀. Kò sí obìnrin tó máa ṣe marriage tí kò ní fẹ́ káwọn àbúrò nǹkan enjoy. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kabiyesi dẹ̀ fún ẹ̀gbọ́n Naomi pé lọ máa ṣe. Wọ́n ní the first time wọ́n gbé 1 billion fún 1 billion. Bí mo ṣe gbọ́ mi ò holiday resort, God bless you, recreational center, swimming pool where you can just walk in, shopping center, shopping complex, shops, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ó máa dàbí mini town, á dàbí ìlú kékeré on its own. 1.2 billion is massive, is a lot. Ẹ má jẹ́ ká tanra wa. But wọ́n ní nígbà tí Gbénró gba owó yẹn kò ṣe dáadáa. So ti yẹ kò ṣe bó ṣe yẹ. Kabiyesi was not in Akure to be overseeing things, to be supervising and managing things. He was not there. But ó ní àwọn òṣìṣẹ́ níbẹ̀ tán lè máa fún Kabiyesi ní feedback. Ara wọn ní surveyor.
ara wọn ni surveyor. So wọ́n ní nígbà tí Gbénró gba iṣẹ́ yẹn ó kò ṣe dáadáa, kò tẹ̀ tí ì sí building, ó kàn ṣe fence, ó tún ṣe àwọn kinní kan tó máa ń wà nílẹ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀, àwọn kinní kan tó máa kọ́kọ́ ṣe sílẹ̀ yẹn tó máa fi ń bẹ̀rẹ̀ tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ building ẹ̀ mọ̀ kó máa kọ́kọ́ ṣe kinní kan sílẹ̀ wọ́n tó máa gbé àwọn building yẹn lé lórí, àwọn á fi fence sí àwọn tó ibi tó sì ṣe é dé nìyẹn, ṣó ti yé yín. So wọ́n wá fún kábíyèsí ní feedback pé látọjọ́ tẹ́ ti gbé contract fún kò mà ṣe é, then fence tó ṣe ó mà ti ń wò àtẹ̀tí ìbẹ̀rẹ̀ nǹkan kan ó that foundation, God bless you. So foundation gan ó ti ń wò, ti ń sink ní àwọn ibì kan, ṣó ti yé yín. Kí ni orúkọ máa ní surveyor yẹn ni ó ń lọ architectural work, God bless you. Ẹ bá mi pa ìtà jàre, princess ló bá mi pa ìtà. Mr. Kọ́láwọlé Ọlábísí Àlàó, sister Kọ́láwọlé má bínú tí má tún lè pé Mr. sí orúkọ yín, ẹni kì í send cream sí yín lọ́fẹ̀ẹ́, foundation àwọn ibìkan ti jìn sínú oríṣiríṣi. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ nìyẹn tí kí lorúkọ man tí Gbénró lọ bájà surveyor, ṣó ti yé yín. So ẹ mọ̀ pé Gbénró sọ̀rọ̀ nínú fídíò ẹ̀ lánàá, ó ní surveyor iṣẹ́ burúkú ló ń ṣe ní kíní, wàá máa ṣiṣẹ́ burúkú, wàá máa send voice note sí kábíyèsí, voice note tí wọ́n bẹ́, voice note jákujàku, ó lọ kó security wá. Surveyor yẹn kì í ṣe pé bẹ́ẹ̀ ò ló ń kọ́ bẹ̀, wọ́n ti gbé fún another contractor, but surveyor was the person taking videos, recording àwọn iṣẹ́ jákujàku, ṣó ti yé yín. Ẹ mọ̀ kí à ń ṣe nǹkan kó má ṣe dáadáa, kó wá gbé kámẹ́rà lọ́bẹ̀, kó wá máa yà á, kó máa send ẹ̀ sí kábíyèsí. Iṣẹ́ tí Gbénró refer sí nìyẹn, pé surveyor olórí burúkú wàá máa ṣiṣẹ́ burúkú ní sáìtì. That means pé ó ya gbogbo àwọn àlébù, ó ya gbogbo àwọn nǹkan tó yẹ kí tí ó yẹ kó ṣe dáadáa tí kò ṣe, ṣó ẹ understand. So yẹn ló bí ṣẹ́rí nígbà tí kinní ìṣẹ̀lẹ̀. Sister Ṣèyí Fúnmi Àpèkẹ́, how are you my beautiful sis? Ẹ má bínú, o ti má ẹ bá ti ń wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan màmá kí sa olówó yọ Àbíkẹ́ Mary, God bless you. So nígbà tí gbogbo kinní yìí ń lọ, wọ́n ní bọ̀bọ́ yìí kò lè àkáǹtì fún 1 billion ó lọ bẹ́ẹ̀. Nínú 1 billion yẹn wọ́n ló ra mọ́tò gbá bíi 5. Owó yẹn Sister Ribata Yoka, how are you my beautiful sis? Sister Oyebanjo, welcome. Haji Abiskav, welcome on board. Sister Ife Anjira, welcome on board. So ó ra mọ́tò, then wọ́n ń gbóbìnrin, kò ṣáà ṣe nǹkan tí ó yẹ kó ṣe kó kún ojú òṣùwọ̀n. So wọ́n ya gbogbo fídíò bẹ̀, gbogbo ògiri àlàpà tó ti wó tó ti dẹnu kọlẹ̀, gbogbo foundation tó ti jìn, gbogbo ẹ̀ tó ti rìn, gbogbo ẹ̀ 1 billion dẹ̀ ti fẹ́ tán. So ilé ní kábíyèsí rí, kábíyèsí ò sí ní Àkúrẹ́, fídíò ẹ̀ náà send sí. Kì ní ṣe pé wọ́n send fídíò pé ó kówó jẹ, wọ́n show àwọn nǹkan tó ti ṣe, evidence to prove. Ẹ wo ògiri ó ti wó, ẹ wo bíbá wọ́n show gbogbo ẹ̀, ṣó ti yé yín, wọ́n show gbogbo ẹ̀. So yẹn ní kábíyèsí rí tó fi ní Gbénró for now kúrò ní Àkúrẹ́. Olórí àti ìyá olórí, ẹ bá Gbénró sọ̀rọ̀, ẹ bá Gbénró sọ̀rọ̀. Irú àwọn àjàmbàkù iṣẹ́ ló ṣe sí site. I'm not pleased with it. 1 billion is gone. Wọ́n ní gbogbo iṣẹ́ 1 billion tó gbà yẹn kò ṣe iṣẹ́ nígbà tán estimate ẹ̀ tán value ẹ̀ 500,000 ní gbogbo iṣẹ́ tó ṣe. 500,000 ó jìnnà sí 1 billion. Nǹkan tó bí kábíyèsí nínú nìyẹn. Pé ẹ bá Gbénró wí. Wọ́n ní but ìyá olórí kò bá Gbénró wí. Olórí kò bá Gbénró wí. Bọ̀ èèyàn kan fún mi ní voice note kan lánàá. Ó rí èyòge, ẹ má sọ pé olórí ò bá Gbénró wí o. Ẹnu olórí kò ká Gbénró ní o. Ẹ mọ̀ pé Gbénró ló jù lọ. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi túbọ̀ yẹn sọ, kọ́ọ̀lù kan fẹ́ já ti yín, àárí lè gbọ́. Ẹni recently there was an occasion tí àwọn méjèèjì. Ó wá ṣe nǹkan kan ní Lagos State. Okay. Tó yẹ pé ó invite Ọọ̀ni of Ifẹ̀ síbẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ was actually the one that ó wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó coordinate all those things. Tó bá jẹ́ pé ìwà Ọọ̀ni of Ifẹ̀ ò dáa ni, tó máa pè padà pé kó jọ kó wá coordinate kó wá síbi occasion o. So
most people were carried away with what we see on social media. Social media is not a platform for a queen. Are you getting it? It's not a platform for a queen. Okay, everyone got to share see one share left and right. Who bad right? Gone, ó ti jẹ̀bi. But tó bá jẹ́ pé ó ní good adviser tó jẹ́ pé ìyá ẹ̀ jẹ́ èèyàn ìyá gidi ni. A very good mother will always sọ pé má ṣe. Bẹ́ẹ̀ni. Kò tí yẹn báyẹn. Bẹ́ẹ̀ni sir. Fault yẹn ọwọ́ ìyá ẹ̀ ló wà. Okay. Ní ìyá dáadáa. Even tí bàbá ẹ̀ bá gbọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀, bàbá ẹ̀ ò ní support gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Okay, agreed, ìwọ ní Of Ife ò dáa, ó kọ́lé fún ẹ, ìwọ ní Of Ife ò dáa, ó ra Christmas gift fún ẹ, ìwọ ní Of Ife ò dáa. But definitely tó bá fẹ́ ṣe, ó láwọn tó o sì lè lọ bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni sà. Ṣebí bàbá Ọọ̀ni of Ife ṣì wà láyé náà, bàbá Ọọ̀ni of Ife gangan ṣì wà láyé. Bẹ́ẹ̀ni wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí fóònù. Bẹ́ẹ̀ni. So bó ṣe ṣe yẹn gangan kọ́ ló yẹ kó ṣe ṣe rárá, àṣìṣe ńlá ni láti kọ orúkọ báyẹn sí orí Facebook or Instagram kò sí nǹkan tí àwọn àṣìṣe tí àwọn ìyàwó ọba ti ń ṣe nìyẹn. Kí ni ìyẹn wọn ìyàwó ọba ń wọ lórí Instagram ṣọkọ náà. A palace has a media house. Tó máa fẹ́ pass any message. Ẹ̀lọ́dì wà bóyá nítorí pé ayé ti dọ̀yé ọ̀làjú, bóyá ṣe mọ̀ pé ayé òde òní, bóyá ayé ọ̀làjú ló jẹ́ káwọn olórí máa wà ní. Ayé ti dọ̀yé ọ̀làjú, but message ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ ni pé message ó máa ń lo a longer way. I get it. Ọ̀nà ìfẹ́ lè ṣe mistake, but ṣé. Ìyá ẹ̀ ni kò bá wípé olórí try best tí ẹ o. But Gbèrò jẹ́ nǹkan tó wà domineering, that is why náà ṣe máa ń pè ní olórí ẹbí. Ó ní ògè olórí ẹbí náà pé o, he is the only son, he is the first son. Pé olórí. Correction, ṣé bó ibẹ̀ correct Ọọ̀ni of Ife nìyẹn sìn? Ó ti jẹ́ kó wọ́ sí. Ó jẹ́ kí kèsì ẹ wọ́ sí. Oye, social media is not the right way to do it now because ó tún worse in case ẹ̀ sí nísìn. Gbogbo nǹkan àṣírí kò yẹ káwọn èèyàn mọ̀. Àwọn èèyàn wá ń deep ń sìn bẹ́ẹ̀ ni sà. Even nǹkan tó bá padà sáà fi ń sìn báyìí, ojú wo ló fẹ́ kọ́ ọba gan fi máa wò ó sìn? Àwọn family ọba ojú wo ló fẹ́ kọ́ máa wò ó. Thank you sir. And Azanabominito wọ́n máa gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Because orí adé òkè sùtà wọn máa gbà lọ́wọ́ ẹ̀. So kí wàá ní ìrírí at the end of the day. Ẹ ṣeun sà. So ibi tó máa gbóyè wá ẹ civilization nígbà tó ọmọ bá máa pé 10 years or 15 years kò ní pèrè bàbá ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. Ìtọ́jú obìnrin níjọ́ mẹ́ta tí first wife rẹ̀ tó fún lóyún nígbà tó wà ní secondary school tó ya yẹn tí lady yẹn sọ̀rọ̀ ẹgbẹ́ nǹkan tó ọmọ ẹ sọ náà ọmọ ẹ gẹ́sì straight ọ̀tá ìyá ẹ ní straight. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìyá máa ń dára ọmọ mistake tí máa náà mi ṣe yẹn ìyá ẹ ló fà á. Bẹ́ẹ̀ni. mo àkọlọ́ ń jẹ́ kí ó lè ronú ẹ̀kọ́ àkódẹ̀ lọ tender apology sí gbogbo àwọn family ọkọ ẹ̀ wọ́n lè gbà padà wọ́n dẹ̀ correct nǹkan tó fẹ́ correct amicably but bó ṣe ń lọ yìí tí kò bá ṣọ́ra tí kò bá lọ bẹ̀bẹ̀ I'm very sure bàbá ẹ̀ máa dá sí at the end of the day and mo believe pé tí bàbá ẹ̀ bá dá sí everything máa die down wọ́n kọ́kọ́ lé ìyá yẹn kúrò láàfin náà ìyá yẹn gbọ́dọ̀ wá láàfin mọ́ ìyá yẹn is the problem of life. Okay. Thank you sir. Okay, ma'am. Thank you very much. Thank you sir. Social media ayé ọ̀làjú ló jẹ́ káwọn èèyàn máa wà lórí social media ẹ̀mùkẹ́ láyé àtijọ́ kò sí Facebook kò sí Instagram so àwọn ìyá olórí ayé àtijọ́ àwọn ayaba yẹn wọn sí níbẹ̀ láyé àtijọ́ ṣùgbọ́n láyé òde òní everybody ló wà ńbẹ̀. Hello kọ́là à ń gbọ́ yín o à ń gbọ́ yín kọ́là. Try o pé ká má blame olórí pé ìyá ẹ̀ gangan ni ó dúró lẹ́yìn Gbèrò pé olórí pé bọ̀dá mi ẹjọ́ kíní ó máa affect relationship èmi àti kábíyèsí ẹ try best yín wọn ló ń jágbe mọ́. ti dá sí
all right ma ẹ̀yin tẹ́ ń pè ẹ jẹ́ kí current caller kọ́kọ́ sọ̀rọ̀ tán ná. Hello. Hello ma à ń gbọ́ yín ma clearly. wọ́n ní nǹkan tẹ́mi bẹ̀ ni pé ṣẹ́rí ọlá ó níyọ̀. ọlá níyọnu bẹ́ẹ̀ ni. gbogbo ọbẹ̀ yẹn lèèyàn máa ti take into consideration kéèyàn tó step into that shoe. bẹ́ẹ̀ ni. then number 2 ṣẹ́rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n condemn olórí. it's easier for them to say. but one thing ni pé ilẹ̀ téèyàn ò bá tí ì tẹ̀ rí kò lè sọ nípa ẹ̀. bẹ́ẹ̀ ni. they are just judging on the face value. kábíyèsí lè jẹ́ èèyàn tó quiet ṣe láwọn tó kọ́ mi ibi tẹ́ bá fi ọ̀rọ̀ sí lẹ́nu ẹ̀ lẹ́ máa bá. ṣùgbọ́n ó ní àwọn ìwà tó jẹ́ pé tó bá wù fún yín báyìí ẹ ti sọ pé ó fẹ́ tà kẹfẹ́ èèyàn tó bá máa lù yín látàárọ̀ dalẹ́ dàbí kẹfẹ́ tó tutù bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni. tútù ṣáìdì ẹ làwọn èèyàn máa wò dé gbogbo àti sọ pé àjọ law school ni àjọ ṣe ni ẹ fẹ́ rí ẹ mọ bó ṣe rí ìyẹn kábíyèsí on relationship level. then èmi tún sọ kankan bẹ́ẹ̀mi ṣe rí pé ìkíní kẹ̀bẹ̀ ìkejì kẹ̀bẹ̀ wọ́n ní pé tọ́rọ̀ bá ti ń rí bẹ́ẹ̀ yẹn kéèyàn fúnra ẹ̀ kó yẹra ẹ̀ wò. some things are spiritual when it comes to marital issues. okay. I also have spiritual battles in my marital life until tí mo rí pé yes this is a spiritual battle. bẹ́ẹ̀ tí mo bá face ẹ̀. lẹ́yìn ọba kọ́kọ́ fún spiritual battle ẹ̀ olú ẹ̀ lè fẹ́ 20. bẹ́ẹ̀ ni. the same thing ó máa repeat ara ẹ̀. then ẹyin kúkú ọmọ Naomi yẹn mi ò mọ ọmọ kan rí few times lórí social media. bẹ́ẹ̀. bó ṣe máa ń kábẹ̀rẹ̀ rẹ̀ lórí social media I'm so impressed pé ọmọ kékeré tó bá ń jogun ẹ máa rí púpọ̀ rárá máa mi. bẹ́ẹ̀ ni ó simple ó ní simplicity bẹ́ẹ̀ ni. yes ó mọ bó ṣe ń comport ara ẹ̀. so irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó wá wúrú ìwà báyìí kó kàn déédéé jáde nílé ọlá tí ò dẹ̀ kí a pé nǹkan báyìí máa ni mo máa lose ẹ mọ̀ pé nǹkan yẹn ó dé góńgó. ó dé góńgó. so gbogbo ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo àwọn tó. iṣẹ́ wọn náà gbé contract fún so ó dàbẹ̀ ni pé ẹnu wọn ò ká ẹnu olórí ò ká bí mo ṣe gbọ́ èèyàn kan ju voice note sí mi ó ní ìyá ẹ̀ nìkan ni yèyé oge olórí try ó ló try ó ní bọ̀ gbẹ̀rún kò listen. ó sọ̀sọ̀kúsọ tó ń bú ìyá ẹ̀ tó ń ṣe tó ń mọ̀ ní pé. ẹ má sọ pé wọ́n sọ̀sọ̀kúsọ kọ́là àwọn opinion oníkálukú ni ẹ má judge tiwọn pé ìsọkúsọ ni báwọn ṣe rí nǹkan tiwọn bẹ́ẹ̀ náà ṣe rí tiyín lélẹ̀ so next caller ò gbọ́dọ̀ sọ pé ẹ̀yin náà sọ̀sọ̀kúsọ ṣó ti yé yín. ẹni báwọn èèyàn ṣe ń pè wọlé látàárọ̀. ká má jẹ̀bi lórí ọ̀rọ̀ lọ́rọ̀ àdúrà kan ní ká máa fi ràn wọ́n lọ́wọ́ ohun èmi kí kábíyèsí àtọmọ ẹ̀kan padà tó nọ́mbà wọ́n fìtara wọn ọlọ́run dẹ̀ ti dá àwọn méjèèjì lóhùn nípa ọmọ tó ti fi sáàárín wọn. bẹ́ẹ̀ni. then ilẹ̀ ọjà tí ọmọ bá ti wọ̀ wọ́n ló kù tà ní. èmi náà mo wà lọ́dọ̀ ọkọ mi lẹ́ni ọmọ tó wà láàárín wa ló mú wa padà. after 20 something years. wow. olóòjẹ́ jẹ́ kí n realize pé bóun ṣe fẹ́ ṣe nìyẹn ibùdó èmi ò fẹ́ bẹ́ẹ̀. so tọ́lọ́run bá sọ pé ó máa ṣe láàrin wọn ló máa ṣe lẹ́yìn káwọn méjèèjì kan lọ jọ̀wọ́ ara wọn fọ́lọ́run kó bẹ ọlọ́run bàbá rí ibi tí èṣù yẹn ti ń wá kọ́lọ́run kó bá wọn bá èṣù rí kọ́lọ́run kó túgbéyàwó yẹn ṣe kí Naomi kó lọ fọwọ́ wọnú because tó ṣe lọ́sìn ó ti ní stigma ọkùnrin tó bá fẹ́ fẹ́ gan wọ́n máa ní ẹni tó ti fẹ́ kábíyèsí rí kìnnìkan kó wọlá ọmọ tó wà láàrin wọn kó fọwọ́ wọnú kí kábíyèsí náà dẹ̀ fà á mọ́ra kó parí nǹkan wọn káwọn èèyàn kan yé yọ ẹnu sí wọn mọ́ ọlọ́run á dẹ̀ gbà fún wọn nǹkan tẹ̀mí fẹ́ sọ nìyẹn. ẹ ṣé o kọ́là. hello. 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 hello ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀. ẹ má bínú ẹ̀ka mẹ́rin wọ fún iṣẹ́ náà. à ń gbọ́ yín o. ẹ ṣeun mà ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ sókè o yín lọlẹ̀. ìyá ṣe ń gbọ́ mi dáadáa báyìí. mo ti ń gbọ́ yín sìn. nǹkan tí mo rí ń bẹ̀rẹ̀ bá wá kí ni pásítọ̀ ń wá ní ààbò
ẹni kí ni pásítọ̀ ń wá ní ààfin. bẹ́ẹ̀ ni because ó ní láti máa ṣe òrìṣà ó ní láti ṣe oríṣiríṣi nǹkan gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bí ìyàwó ọba ó yẹ. èsì olórí ó kàn squander owó lọ ní pé bọ̀ tìyá ẹ̀ dúró lẹ́yìn ẹ̀ pé yes kán fi gbé irọ́ sílẹ̀ is man enough láti ṣe nǹkan tó yẹ kó ṣe pé kí wọ́n jẹ́ kí kábíyèsí kó sì ní sùúrù ná tó bá tó ọdún kan. kó lè rògbò kìíní yẹn sílẹ̀ obìnrin kan sọ ó lówó asset ó ló liability wà bẹ́ẹ̀ ó ló enjoy asset ó ló yẹ kó lè jòkó sí liability which is true. Which is true ó yẹ kó wo liability ṣé kò tó mọ̀ fún liability ó enjoy asset liability tó wà ń bẹ̀ ó yẹ kó lè enjoy yẹn. because tẹ bá wò dé àwọn ìyá ẹ̀ náà kò tún ẹ̀pẹ̀ mi lè imagine ọmọ mi ń sìn báyìí ṣáàtẹ̀ lóun kéré kọ́mọ mi lóun fẹ́ lọ because mo ti lọ́mọ tó tó kó wá tó fọ́mọ yẹn kí wọ́n wá ní pé ibi tó ń lọ ìmọ̀ aṣàlàyé fún nǹkan báyìí ṣé o lè ṣe can you pay the price. bẹ́ẹ̀ni bí orientation. bí orientation. wọ́n orientate ẹ̀ wọ́n jẹ́ kó mọ pros and cons tó wà ní ààfin. tó máa face ní ààfin number one ọba nílẹ̀ Yorùbá no màmá ẹ̀ mọ gbogbo kìíní yẹn then gbogbo nǹkan tá à ń gbọ́ wọn ló ti fi ń threaten kábíyèsí pé mo máa lọ ẹ̀wọ̀n ti sáà tó ń ṣe ní ìkọ́ àlọ́ ń lọ òun máa lọ social media kábíyèsí á máa bẹ̀ àti ń gbọ́ kábíyèsí ti ń pẹ́ tiẹ̀ ó ti ń ṣe méjì yẹn wà òkè bó àwọn fámìlì ẹ̀ wọ́n wùwà tó dáa aya burúkú ṣe é fẹ́ ṣùgbọ́n àna burúkú ńkọ́ ṣó ṣe é fẹ́ ó ní ò dáa ìyá ẹ̀ ò tọ́ dáadáa gbogbo yẹn ó ṣe ń blame ẹ̀ ìyá ẹ̀ ò tọ́ dáadáa ó máa gbé báàgì tẹ̀lọ́mọ ẹ̀ ṣe pátánà kìíní ẹ̀ tó bá wà nínú ilé kábíyèsí tó ń gáìdì ọmọ yẹn tí ò ṣe fòkìfòkì jáde tó maintain peace ara ẹ̀ tí yóò ṣe kankan ẹ wò ó kò sẹ́ni tó máa mọ̀ kó wà nínú palace yẹn kò sẹ́ni tó máa mọ̀ kó wà nínú palace yẹn bọ̀ gbogbo bó ṣe ń ṣe ó ti pọ̀ jù ẹ kò ń ṣe balabala bẹ́ẹ̀ ni wípé kí ní kan akẹ́wọ́yà wọn mí ti jẹ́ pé wọn ò ṣe wọ́n tún máa túra wọn kọ́ ni wọ́n máa túra wọn kọ́ gbogbo kiri ìlú yẹn tó lọ put into consideration ẹni tó bá fẹ́ ọ̀ ni ó ní láti bọ òrìṣà ó ní ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ ó ní ó máa ní oríṣiríṣi ẹgbẹ́ tó máa gbóhùn gbogbo wọ̀nyí. à ń gbọ́ ní o à ń gbọ́ kọ́là. gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó yẹ kó wò ó kó consider it kó take into consideration kò yẹ ní bẹ́ẹ̀ yẹn kò yẹ kó lè wùwà bẹ́ẹ̀ yẹn nǹkan bẹ́ẹ̀ yẹn ọmọ kékeré ni right ẹni tí ò tó lọ lé ọkọ ó yẹ kó consider gbogbo kí. wọ́n ti tó bá yẹ kó parí ilé tí ò bá pa ìgbà yẹn náà lè complain tí lè complain fẹ́ǹsì wó kíní kan wó òjò rọ̀ náà ṣó ti yé yín so ìyẹn inú kábíyèsí wọ́n nínú kábíyèsí ò dùn sí pé Gbénró this time around. fi ní ìkó tó lọ síbẹ̀ ni pásítọ̀ kò sí bó ṣe ní tí ó ní àdìmúlà ó níyàn àdìmúlà ó yẹ kó mọ̀ wípé ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ òun kan ti di ìyá oṣù òun kan ti di ìyá àjẹ́ ṣé wọn pé parallel line làwọn méjèèjì two parallel line làwọn méjèèjì nǹkan tó yẹ kó wò ra wọn nìyẹn two parallel line làwọn méjèèjì kò possible ẹ wo ó máa lọ kábíyèsí máa wọ Ìgbòho lọ fún 7 days nígbà tó bá ń ṣọ lọ́jọ́ tó bá jáde ó ló ní àwúre tí ìyàwó máa ṣe fún as a pastor can she do it? ó kọ́kọ́ ní àdúrà tó máa ṣe fún ṣé kò ní ní tó máa pẹ́ fún tó máa jẹ kó tó gbàdúrà fún kábíyèsí. gbogbo wa kò ń sọ kínní yìí ni gbogbo kínní ló yẹ kí Naomi kó ti take into consideration before going into that place. mo máa sọ obìnrin yẹn sọ wípé ó enjoy asset kò fẹ́ enjoy liability ètò wà bẹ́ẹ̀ ó ní láti fún inú ẹ̀kú ni palace ó kì í ṣe no just ordinary ọba ọba ló ń fẹ́ 100 ìyàwó ó ti yẹ kó expect kìíní kó jákọ̀ nǹkan bọ́ tí kó ṣe bẹ́ẹ̀ ni pé òun gbọ́ ó jákọ̀ nǹkan bọ́ tí bẹ́ẹ̀ ni pé kò gbọ́ kó lè máa ṣayé ẹ̀ kó máa ṣe òpin ẹ̀ ó tún mọ̀ pé ibi tó ń lọ yìí ó ní láti dẹ́bọ̀ ó ní láti ṣe oríṣiríṣi òkè kábíyèsí jẹ́ pé tó bá jáde ó ní nǹkan tó máa ṣe ṣé kò ní ṣe kínní ni ṣé kò ní jẹ oríṣiríṣi wọn nípe fún jẹ. ẹ ṣé o Kọ́lá jẹ́ ká tún gbẹ̀yàn mí. ok ó dà ẹ ṣe. ẹ ṣeun nǹkan tẹ́mi rí ní gbogbo kínní ni pé. má tó fẹ́ yẹ. hello.
Hello, sorry, ẹjọ́ mo fẹ́ kàn sí show yẹn ni. Show náà lẹ pè sí right away. Ẹjọ́ nítorí ọ̀nà mo really like show yìí gan. Ó dẹ̀ fún wa more like into what is really happening. Ẹjọ́ mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa Naomi number 1. Okay. Nítorí dáàdì wa máa ń sọ kọ̀ọ̀kan. Máa fi example ti tèmi sọ̀rọ̀. I've been married now, it's going to 26, 27 years. Mo dẹ̀ rí, mo máa ń follow yín gan pé kẹ́yà àti ọkọ yín gan kẹ́ tó ṣe èyàn kọ́kọ́ máa pass through wilderness kan. Naomi, mo fi pé kò ní sùúrù tó. Torí bàbá máa sọ pé ìyàwó mi ìyàwó àwò kò ṣe pé kéèyàn wá jìyà o, but there's a lot of things tọkọ èèyàn bá ṣe fún yàn with time èèyàn fi sùúrù gbé. Iṣẹ́ mi sílẹ̀ kúrò ní site má jẹ́ rí ẹ níbẹ̀ mọ́. So inú wa bí Gbénró wọn ló lọ sí ààfin ó lọ bá kábíyèsí jà ló bínú ni ò sí ńbẹ̀ wọ́n ní wọ́n ló bínú. Bàbá wà sí sórí social media. Then màmá ẹ̀ náà mi ò àwátá jẹ́ educated or this generation now ọmọ mi rò pé màmá ẹ̀ ní right àti lọ jókòó sí ilé ọmọ ẹ̀ mi ò àwọn ìṣe Regina Daniel tó ti pé Regina ọmọ tó fẹ́ bàbá yẹn ọmọ yẹn 18 ó dẹ̀ cope very well. Ìyá ẹ̀ ó ra ní fún yà màmá ẹ̀ ní Àbújá ọmọ yẹn gbé ọmọ yẹn manage very well. Ó náà akákọ̀ bí ọba kábíyè kọ́lọ́ǹdọ̀ kókó nínú ọlá ẹ̀ kókó kí gbogbo ẹ̀ kókó padà tí náà mi bá gbọ́ kó jọ àbá wọn nílà wọn gbà tó fẹ́ra wọn kí ọba kó jọ nítorí ọlọ́tọ́ gbogbo èèyàn kọ́ ọ̀sán oríṣiríṣi máa kọ̀ wá gbọ́ a lot is happening the more ìwé kan dì mọ́ kọ́lọ́ jẹ́ kí mọ́ kíní kó kú kí ọrọ̀ kọ́kọ́ pọ̀ tí nǹkan tó dàbí kí ìyá àti bàbá kú tọ́mọ Ọlọ́run jẹ́ kó gba Tádé orúkọ princess Ọlọ́run jẹ́ kó gbà kí gbogbo ẹ̀ kó kí peace ó reign kí orúkọ bẹ́ẹ̀ padà sílé wọn ẹ ṣe gan-an. Ẹ ṣeun ṣẹ̀rí èmi gẹ́gẹ́ bí anchor show yìí mo fẹ́ sọ̀rọ̀ nípa bí ààfin ṣe wà porous. Ẹjọ́ kọ́là wa ẹjọ́ ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan because mi ìfẹ́ gbàgbé kí n tó end show later. Èmi nǹkan tí mo feel ni pé the palace is too porous. That means pé ó ní àwọn kan tán wà ní palace tán gbé information síta. Mi ò mọ̀ bóyá àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ ni bóyá àwọn àlejò ni bóyá àwọn tó dẹ̀ ń gbé níbẹ̀ ni. A lot of things are coming out of the palace tó jẹ́ pé kò yẹ kó máa jáde. Ìgbà tí mò ń ṣe ẹ bá wa yí show sísàlẹ̀ kọ́là mò ń gbọ́ mi ní background. Ìgbà tí mò ń ṣe show lọ èèyàn kan ní Yèyé Oge kì í ṣe palace Ifẹ̀ nìkan ó ní gbogbo palaces tó wà káàkiri ni àwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ but Ife's own ó dàbẹ̀ ni pé ó pọ̀. Ọba wà ní Benin ọba wà lónìjà even ọba wà lÉkòó ọba wà ní Iléṣà ó wà lÓṣogbo ó wà lÉkìtì ó wà lÓǹdó. Gbogbo ilẹ̀ Yorùbá ló ní ọba gbogbo ààfin ni àwọn èrò ń wọ̀ gbogbo ààfin ló ní oríṣiríṣi ohun pé ó bú kábíyèsí pé ó tẹ̀ ṣépè. So ibi tí kábíyèsí ti wá bínú nìyẹn pé kó pàkẹrù ẹ̀ àti ìyá àtọmọ ẹkọ ẹrù yín kúrò láàfin. Mi ò fẹ́ rí ẹ ní site mi ò dẹ̀ fẹ́ rí ẹ láàfin olórí tó dẹ̀ ní àwọn visitors. So kábíyèsí ẹjọ́ tẹ bá lè àwọn tó bá súnmọ́ kábíyèsí bóyá ká bá wa sọ fún wọn kí security ibẹ̀ kó tight as per information. Àwọn tán really ń fẹjú sí ààfin tán gbé information síta kán ṣe research nípa ẹ̀ kán máa review too. My people, now the video now on a new watch finish. So my people, on a see what happen for inside the video. All right, my people, I would like to end the video for you. Make una let me know what you on a thing for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist we I upload. On a bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.